Let me go back to my story of yesterday. So, if you read the Bible and ask a pastor, a bishop, a reverend, or a pope, that how many angels participated in Jesus' resurrection, every Christian will tell you one angel participated in Jesus' resurrection. But we are told that people who participated in Jesus' resurrection were, Matthew says, one angel rolled the stone and sat upon it outside. Then how many women visited the grave? Matthew said two women. Listen to this story. Listen to this story and thank Allah for having the Quran. I remember Allah threw a challenge in the Quran that if the Quran was not revealed by Allah, you should have seen what? A lot of discrepancies and errors. Allah also molested them. He said, woe unto those who write books with their hand and traffic with them in a miserable price, claiming that it is from Allah. If it is from Allah, could you have found discrepancies in it? When Mark was writing the Bible, his own Bible, Mark was 10 years old when Jesus left. He has not even finished his primary school, but he was the first person to write the gospel. Out of the four gospels of the Bible, Mark wrote first. Mark says, no, the angel who rolled the stone was sitting inside the grave and not outside. And while writing, he disagreed with Matthew, who was a tax collector, that look, let me tell you something. Three women came to the grave, not two. Now, Paul's secretary, or Paul's student. Luke, when Luke was writing his own, I don't blame Luke so much because in Luke chapter 1, can you please read chapter 1 from verse 1 to 3 for me? Luke stood to tell the world that he was not sent by God to write. Listen. He said, inasmuch as many have taken in hand to compare the narrative of those things, see, to put up the narrative of those things that have happened or that were said, that were composed among us, those who witnessed this thing that Jesus did from the beginning. I was not there. I'm only writing from hearsay. Yes? As they handed all these stories unto us, it becomes very good thing. Very, very good thing. Joyful, joyous something for me. Yes? For me to write for you the correct Theophilus. So when Luke, who was not inspired, that is why I tell people that no Bible has the word inspired. This Bible, if it's inspired, Paul said no, it's not inspired. Luke said no, it's not inspired. He said, when he was writing, he said the angels that witnessed Jesus' resurrection were two angels, and the two angels were standing outside. The two angels were what? Standing outside, not inside. And how many women went to the sepulchre? He said the women were five. So now we have 2, 3, and 5. John the fisherman. John chapter, I gave you John chapter 20 yesterday. When John was writing, a question to explain to the world, what happened to Jesus' resurrection? He said only one woman went to the grave. And she got to the grave, and what happened again? She saw no angel. She was crying. And then later when she ran to the disciple and came back, she saw two angels sitting, one at the head of Jesus' leg and the other one at Jesus' head. The question here is, who saw Jesus when he was crucified? The Bible says all of them forsook him and fled. So the story they are telling are what? Lies. Sit down and knock your fellow Christian brother's door. In the security, we say at times you need a little bit of madness to control a crazy situation. It reminds me that you sit down in your house comfortably
Somebody comes to knock you and say, I want to tell you about Jesus. Who Jesus is he telling you about? Is it the same Jesus who said, I'm sent to the Lordship of the children of Israel only? Is it the same Jesus who tells his disciples, when you go to preach, don't enter the city of the Gentiles, the Samaritans. You know, don't go there. Go ye only to the children of Israel. Is it the same Bible that says 144,000 people that will go to heaven are from the 12 tribes of Israel? What concern a Yoruba man there? What concern a Yoruba man there? It is written clearly in the Bible, Revelation chapter 7. Is it the same Jesus that you are talking that, okay, because he has come to die for your sins? I listened to Adekwaju when he was discussing with a Christian about the death of Jesus. The lady was confused. The Bible, somebody read for me, please. In the book of Hebrew. Hebrew chapter 5, verse 7. And your joy, Ninuara. What? Jesus Christ. Yes, Jesus. Yes. After Jesus, in the days of his flesh, he prayed, he cried. Yes. At the time he cried, he begged God. And God saved him from death. And God heard his prayer and saved him from death. Quran says he did not die. And the Bible says he was saved from death. Which dead Jesus are you talking about? Which of the dead Jesus are you always talking about? Is it the same Jesus you said that can save you? Who used to sleep? Is it the same Jesus who used to feel hungry? Is it the same Jesus that was crying, Eli, Eli, lama sabachthani? My God, why have you forsaken me? How can a savior be crying to another savior? Can't you reason? Is it not time? We've been talking to you for 23 good years. I told you, this young man is performing a lot of things for you here to follow. I was in Ife. I had a program in University of Ife. I didn't know that Adekwaju was there. One day he was telling me, look, I still have your cassette, the way I used to follow you. People are confused. What are you looking for? Can you tell Jesus to change you from old age to become a baby again? If you know you are looking for miracle from Jesus, say, oh, Jesus, I am too old. I want to become young. Let my bishop, Okogie, who is retired now, he should tell Jesus, oh Jesus, I still want to do your work. I want to become young. It's not possible. Because of what? John chapter 5, verse 30. I said, I cannot do anything by myself. As I hear, and I judge, and my judgment is the truth. So which Jesus power are you looking for? I have been telling Christians, if Jesus' power is powerful, go to CMS. The padlock in the churches in CMS are more than the one in Central Bank. Just say Jesus' name and leave the door open if you meet those wall clock there. This CMS was founded by the white man, this church. Black men don't go there before. Ask Lagosians. When this church was built, they call it Waterside Lagoon Church. No black man goes there. But even if it's for black and white, why did you still go and build another one? Why do you still go and build another one? If you go to this one, you don't go to Catholic. The one in Tunubu Square, people who go here don't go there. What is wrong with you, brothers? Some of you say you are looking for a miracle. Look at what that woman has said. Let me tell you, miracle will push many people to hellfire. May Allah guide us aright and retain our Islam for us. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Kabirullah! Allahu akbar. Olopo. Jomo. Nigbati Aisha wa sini ifakojaye. Ikan ninu awon omoleyin Kristi kan wa be. O wa ni e ma da awon muslimin yen lo. Gbogbo awon yi ti won goke tan la won se mu testimony why arrange ni won stage manage won ni bo pelu ogo olohun
ki ojo na o to pari olorun ka dara pe o gba islam allah akbar e mo pe o wa tun lohun na loro to o so iwa mo boya wa a tun wa stage manage ohun na lo ninu ka wa gbo lenu e I have the honor to invite evangelist Mustafa Ogunma from MFM. Salam alaikum. Wa alaikum assalam. Munda brokute. My name is Ike Chukwu Jephthah, evangelist at Mountain of Fire, Region 35, Falagbele. I came in contact with Muslims some times ago, but I was never convinced. I have been an evangelist at the Church of Jesus Christ of Latter-day Saints, Aba Nigeria Tech at Obohi Ilaba. I'm also once an evangelist at the Cross of Christ Bible Based Ministry number 30 Emmanuel Street, Akute, also before I moved to Mountain of Fire. I must tell Christians, they are divided. The Church of Jesus Christ of Latter-day Saints have their own Bible known as the Book of Mormon. If Christians here will agree with me, they know what I'm talking about. They have their own Bible called Another Testament of Jesus Christ, which next time I will come to the stage, I will bring it to show them. And they are also Christian and under Christian Association of Nigeria. They don't believe what another ones believe. When you talk about the deeper life, they believe in holiness. They don't believe in what Catholic believe. Catholic believe in Trinity, and we don't believe in Trinity. We have a church called the Seventh Day Adventist Church. They worship on Saturday. They said they are the only true church on the surface of the earth. They are also Christian Association of Nigeria. When you talk about the Celestial Church, they don't wear something on their leg, because when Moses encountered Jesus Christ and Jesus told him, pull off your shoe because you are standing in the presence of the Lord, and they don't wear anything on the leg, that is their belief. And they are also under the same Christian Association of Nigeria. It is time for we to think about all these things. Christians said their religion is a religion of peace and harmony, but they are not together. My belief is not your belief. But when Muslims tell you that Muslim is a religion of harmony and peace, they stand on it. Whatever you see a Muslim in here in Lagos, you will see the same thing in Enugu State in Nigeria. Whatever you see in Enugu State in Nigeria, you will see the same thing in Mecca. Whatever you see in Mecca, that is what you will see in Ghana. Their stand is their stand, their firm is their firm. Brothers and sisters, under the sound of my voice this morning, Quran chapter 3 verse 102 said, O ye who fear Allah, fear him the way he should be feared. Die not except in the state of Islam. I want to declare to everyone under the sound of my voice and viewers trusting me all over the world, Islam is the only true religion accepted by God. There is no doubt about that. I have made my research with Quran and Bible. Quran is the only holy book I see that remains stands. Whatever the imam in Nigeria preaches, the same thing the imam in America will preach. It's the same thing a man in Saudi Arabia will preach. There is no different preaching. There is no different, nothing that is contradicting. But different contradiction in Christians. What this one believes is what this one don't believe. I will bring that Bible called the Book of Mormon, Another Testament of Jesus Christ, by Church of Jesus Christ of Latter-day Saints. Christian, it is a time for you to wake up. We have been sleeping. We have been slumbering. It's time for you to wake up and embrace Islam. There is no other way to return to Allah except Islam. A brother came yesterday and he said that he is a small god. I wanted to come and answer him that question, but I was not given opportunity. He claimed to be a small god. But I wanted to ask him a question. When God
when Jesus Christ was on the earth, he told Peter, he was walking on the water, he told Peter to come. Peter was coming, but the Bible says a certain time Peter began to sink inside. Now, why did Peter began to sink inside? Because Peter is just ordinary human being. Jesus Christ is a messenger of Allah. He have authority from Allah, but Peter is using the authority of Jesus Christ. That was why Peter could not walk on the sea. For him to come that he is a God also, I wanted to ask him a question. In the Garden of Eden, when Adam and Eve was created, God told them, this one you shall eat and this one you shall not eat. And the one he told them they shall not eat, the Shintan, which is the devil, confused them and they ate it. And the Bible also recorded that God chased them out of Israel, out of the Garden of Eden. Why? Because he never wanted them to eat of that fruit. And the Bible recorded that he was guided with pinnacle of cherubim and seraphim. If he came to be God, why God refused Adam and Eve to eat that one? Because they will be like him. That was why he refused them to eat that fruit. So that man should know what he's saying. No one is God, and no one can be God. God is God, is not a man. God is not Jesus Christ. Jesus Christ is only a messenger sent by God, and he has delivered his message and left. And the last prophet that came was Prophet Muhammad sallallahu alaihi wasallam. There is no other prophet in this last days who has come to prepare the way for mankind except Prophet Muhammad. I leave my peace with you. I pray that God Almighty will continue to help the Christians and open their eyes so that they will know that Islam is a rhythm of peace and harmony. Allahu Akbar. Allahu Akbar. Ẹni tí ń sanjọ́ náà ni pé wọ́n stage manage wọn. A stage manage òun náà ni báyìí. A arrange òun náà ni báyìí. Ọmọ Ibo. Ẹ rí pé àwọn staff wa máa ń sọ̀rọ̀ kan, Ọlọ́run kó mọ́ ṣàbàá lékún àlàáfíà wọn. Ọlọ́run kó mọ́ ṣàbàá lọ́rọ̀ ẹ̀mí wọn. Ọlọ́run mọ́ pa wọ́n ní ìsinyìí o. Wọ́n ní tí èèyàn bá ti ródodo yẹn, that veil of darkness will be removed. Ojú rẹ̀ ó wà á là. Àwọn nǹkan tó wà hidden tẹ́lẹ̀ yóò wà á hàn. Ọlọ́run mọ́ ṣe wá lọ́nà. Ọlọ́run mọ́ ṣe wá lọ́nà. The next person here I will call upon is former pastor Awoshina Sunday, now Nuruddin, to give us his testimony. Ọlọ́run ẹ̀mí mímọ́, mo dé wá. Ọlọ́run ẹ̀mí mímọ́, mo dé wá. Mo ti dé bí mo ṣe ń dé, mo tó ti wá bí mo ṣe ń wá. Mo ti dé bí mo ṣe ń dé, mo tó ti wá bí mo ṣe ń wá. Alàgbà mi ò jẹ́ kí n làlùyọ, mo ti dé bí mo ṣe ń dé. Mo ti dé bí mo ṣe ń dé, mo tó ti wá bí mo ṣe ń wá. Mo ti dé bí mo ṣe ń dé, mo tó ti wá bí mo ṣe ń wá. Alàgbà mi ò jẹ́ kí n làlùyọ, mo ti dé bí mo ṣe ń dé. Olúwa gbàrà ò jẹ́ ká làlùyọ. Olúwa gbà wá ó jẹ́ ká làlùyọ. Nínú ẹ̀sìn wa gbà wá ó jẹ́ ká làlùyọ. Tẹ̀gbìr! Tẹ̀gbìr! In short, inú mi dùn, ìdí ìwọ̀n nínú mi gan fi ń dùn jù. Nígbà tí a ń ṣe Christianity, tó a máa wà bold láti sọ̀rọ̀ ẹnu wa dùn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ni wá ti ṣe dùn tó yẹn náà, àwọn nǹkan kan ń kọ́ wa lọ́pọlọ tá a lè rí bí ilé ẹ̀yí pé ó ń kọ́ wa lọ́pọlọ. Bẹ̀tẹ̀ wo Islam, gbogbo nǹkan tó bá sọ a tún fi bí dẹ́ ẹ lóhùn, kò sí nǹkan kan tó máa confuse èèyàn. Ọlọ́run ní sì wá lọ́nà. Mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ lẹ́ni ju wípé lánàá, mo sọ fún wa wípé sísìn Ọlọ́run nínú Christianity, nígbà táwa sì wà nínú Christianity tẹ́lẹ̀, church kìíní,
church keji mo soro kan leni mo notice yi pe sometimes wa ba wa change tire wa ti moto wa ran fuel fun wa o won toju wa o sugbon ti owo ba sa pe fere de ni ako wa igba la ma ni program tabi ka so fun church kan pe ni ojo sunday o mo nbo ni bibe ati mo wi pe won prepare de wa so ko nse pe iya lo nje wa ta fi sa sugbon nitori otito ati ododo ta ri la fi kene la fi kuro o ti to ta de fi kuro yen a wa si bibi lati se kini lati wa give testimony kini ru wa ri ta fi kuro mo de so lana fe nikan bibi o wa give number 1 omo kekere ni number 2 ijo wo lo sese bere ise christianity iya melo lo ti je nu e rural evangelist ni wa rural pastor la wa ki se armchair pastor field pastor la wa awon amti pastor awon local we won ajoko ni television wa fridge wa wine wa ninu fridge yen o ngba ti won ba complain tabi to ba ngbadura gan won ma sweep omi tabi gan ma sweep wa won ma yi bayi lori ijoko ni won de ma bere si so awon grammar la ise baba won mo nkan to wa lori field eni to ba so pe ise iranse ti christianity to to lohun ko lo nu igbo nibi to ti se nkankan ko lo ko awon agutan jo nbebe igba yen la to ja la ma so pe pastor lo la wa to le gba pe pastor ni ko nse oro grammar na bawo la se nsin olorun mo so ni ana definition sisin olorun ta npe ni worship oni pe is a word expression by action or physical exercise ko si lesson to le je o ba je lesson meji o ba je meta o ba je merin gbogbo lesson to le je gbogbo to ba so pe o fe sin olorun awon nkan bayi lo attach si o gbodo soro o gbodo fi oro e o gbodo je o di mimo de o gbodo fi action kun de physical o gbodo move ara bo lori ni bo lese ni bo nidi ni bo anything o sa gbodo move lati se kini lati experience bo te fe se olorun sisi olorun yo wa se kini o divide into two ona meji lo pin si ona kini ti mo so lana ni regular worship ma practicalize regular worship yen leni fun opolopo awon christiani ti ko ye tori igba ta na wa ni christian tele akeni won for o ti a ni won for kan la lasan ni ko ye wa sugbon ni asale igba ta ba practicalize mejeji o ye o ko ye o o we ni to nsin wi laarin awon mejeji regular worship erun marun ti muslimi ma nke every day ni ti o ye occasional worship oni ese ta ma nse nigbati nkan kan ta ba ni nkan kan ta fe se gege bi abi mo ni a fe kole ni a fe sile ni ara moto ni anything ta ba ta to ba fa ti sele si awa elesin keji tabi iketa tori mo ma so most of the time gugu agbala aye patapata ona meta ni esin pisi ona meta awon kan ni monetizing ta wa believe pe musulumi nikan ohun lo se kini ohun lo fe olorun kan soso olorun lokan awon kan npe won ni catnotizing awon ta npe ni catnotizing ni pe o po laarin opolopo na o le je pe musulumi ni e sugbon o tun se kini toro ti oke soro ba de o de ko de o tun sa lo si church o si ni church o si ni masalasi o ti se kini o tin si esin meji papo iru yin yen la npe ni catnotizing tabi ko ma se ebo ko ma se muslimi tabi ko ma se ebo ko ma se christian tabi ko mo te se christian ko ma se muslimi sugbon ko tun ma se awon esin different meji catnotizing niyan awon group won niyan then politizing oni awon to je wipe boro ba de o ba won be bi muslimi ba de o ba won be bi christian ba de o ba won be bi judaism ba de o ba won gbo e to ba sa ti de se bi ko sa ti je ko mu ko la ko de fine fine oni titi e iru group yin e la pe ni politizing ati catnotize o a
ati monetizing o ati politizing o worship isin olorun ona meji lo pin si gaga bi mo se so ekini regular ati occasion akoko se regular regular ta ma se yen o ni o kari ni gbogbo agbala aye to je wipe ni aro 6:30 to 5:30 2 o'clock or 1:30 to 2 3:30 to 4 6:30 to 7 8 o'clock ta npe ni shy sugbon ma ke demonstrate irun kiki ba se nsin olorun ni ilana islam ni sura raka meji pere ikini many people won ma nbere pe kini tumo o fa owo e kini tumo yen o fa oju e kini tumo yen awa na kuku sori tori pe ko ye wa sugbon awa ri pe ti fo owo fífọ ojú fífọ ẹnu gbogbo ẹ̀yẹ kò túmọ̀ sí wípé à ń fọ ìdọ̀tí físíkà ìdọ̀tí kò túmọ̀ sí pò láǹfọ̀ ṣùgbọ́n nǹkan tí a níìdì ní pé intention ìjì òun obìnrin lọ o fẹ́ lọ fẹ́ obìnrin o fẹ́ lọ approach obìnrin kí ló ṣẹlẹ̀ o kọ́kọ́ wẹ̀ o wọ aṣọ tó dáa o wọ bàtà tó dáa o mu sẹ́ǹtì o fi sára nítorí pé kíni o fẹ́ kí ọmọbìnrin tó fẹ́ lọ bá sọ̀rọ̀ yẹn bí gírámà ò tiẹ̀ sí lẹ́nu ẹ̀ bó tiẹ̀ ní wá ń kọbọ̀ lọ́wọ́ o lè yẹ ẹ̀wò o lè yá bàtà torí pé kíni intention ni pé o fẹ́ rún ènìyàn ọmọ yẹn so mùsùlùmí náà intention wípé mo fẹ́ bá ọlọ́run mi mo fẹ́ bá sọ̀rọ̀ spiritually inwardly báwo ni mo ṣe lè fi intention sí pé tó mo tẹ̀ fẹ́ lọ bá ọlọ́run o ní pé ó ń wa omi tó tán tí ò ní àbàwọ́n tó jẹ́ pé o lè mú láì ṣe pé o díjú o mu àwọn bàbá wa tó wà níbi wọ́n mọ̀ jù wá lọ ṣùgbọ́n lẹ́nu ìṣe táwa náà ti di mùsùlùmí ara àwọn research táwa náà ṣe tá à ń try láti compare yìí pé ǹjẹ́ ibi tá a tẹ̀ tún bọ́ sí ǹjẹ́ kò ń ṣe from to fire ìdí ẹ̀ làwọn fi ń sọ wípé wẹ́ àwọn gẹ́gẹ́ bí kémi tó gba islam ni wípé wọ́n ní islam ọ̀tọ̀ ni ẹni tó ń practice islam ni mùsùlùmí so èmi ní ìṣe mùsùlùmí ni mo ń practice islam ni so islam tí mo fẹ́ practice yẹn mo gbọ́dọ̀ mọ̀ dáadáa o ni mo fi ń sọ àwọn eléyìí tí mo sọ àwọn kùdìẹ̀kudiẹ kéékèèké kan ó lè wà tí ò tí ì lè yé wa tán ìyẹn ò sọ pé bí islam tó ṣe sọ nìyẹn o ṣùgbọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí bó ṣe yé àwa ó wọ omi tó dáa tó ṣe é mu ó gbé sílẹ̀ ò ní fọwọ́ kan after tó bá ti mọ̀ wípé o fẹ́ bá ọlọ́run sọ̀rọ̀ o fẹ́ ṣe worship in a regular way o fọ ọwọ́ ẹ̀ ọ̀tún o da omi sí o fọ lẹ́ẹ̀mẹ́ta o fọ tí o sì lẹ́ẹ̀mẹ́ta o bu omi sí ẹnu ẹ o fi o túnù o fi fọ lẹ́ẹ̀mẹ́ta then o fi omi sí imú ẹ̀ kò ṣe pé o máa wọ inú imú ẹ lọ o ní bí wọ́n ṣe rọra ń ṣe o ṣe ní ẹ̀mẹ́ta then intention wípé mo fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀ àlùwàlá tí mo ń ṣe purification tí mo ń ṣe kó o tún lè lo àníyàn yẹn ni pé o fọ ojú ẹ náà ní ẹ̀mẹ́ta after tó bá ti fọ ojú ẹ tán o wà fọ ọwọ́ ẹ ọ̀tún bébí bíi lẹ́ẹ̀mẹ́ta o ṣe lé náà lẹ́ẹ̀mẹ́ta o fi omi o fi wọ orí ẹ lọ báyìí sẹ́yìn o fi wọ síwájú ní ẹ̀ẹ̀kan etí ẹ the same thing o wọ lọ sẹ́yìn o wọ wá síwájú bẹ́ẹ̀ ẹsẹ̀ níbi orókún o fọ ọ̀tún o fọ òsè o make sure pé omi ti wà ń bẹ̀ as a muslim tó fẹ́ ṣe kí ni regular worship o ti kọ́kọ́ sọ fún ọlọ́run o sọ bó o ṣe ń ṣe yẹn o ti ń sọ fún ọlọ́run pé ọlọ́run mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o bó tẹ̀ jẹ́lẹ́sẹ̀ ni mí bó o ṣe ní ká ṣe òfin ẹ mo ti ń tẹ̀ ẹ́ lé bọ̀ o mo wá lè gbàdúrà sí ẹ kádúrà mi gbà tàbí kó mọ́ gbà o ṣùgbọ́n number one intention òun ni mo ti kọ́kọ́ ṣe yìí o ìyẹn ti kọ́kọ́ kọlífà yìí pé o fẹ́ wọ́ṣì nígbà tó o bá wá parí ìyẹn tán ó wà tẹ́wọ́ bó o mọ súra bó o mọ súra o nígbà tó jẹ́ pé ọlọ́run kan ṣoṣo ló fẹ́ bá sọ̀rọ̀ yẹn o tẹwọ́ sí o sọ sókè o sọ sókè o ọlọ́run sún mọ́ wa ju ìsan ọ̀run wa lọ so that is to say kó o tó ro ó mọ nǹkan tó o fẹ́ rò kó o tó sọ ó mọ nǹkan tó o fẹ́ sọ so nígbà tó bá tẹ̀ ti ṣe báyìí pẹ̀lú intention yẹn o ti mọ̀ wípé o fẹ́ bá ẹnìkan sọ̀rọ̀ ni ọlọ́run mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o
Allahu akbar Olorun to bi loba be ti o ba ye pe alquran soro be ke se fun exam ni. The Lord is my shepherd, I shall not want. He make me like example ni o. He made me ladder and great pastor. He restored my soul. He led me a path of righteousness for his name's sake. Even though I walk through the valley of shadow of death, I fear no evil, for thou art with me, thy rod and thy staff, thy comfort me, thy prepares the table before me in the presence of my enemy, thy anointed my head with oil, my cup overflow. Surely goodness and mercy shall follow me all the day of my life, and I shall dwell in the house of the Lord forever and ever. Amen. Allahu Akbar. When you bend down like this, to ba bere bayi, eri ko won ju enu, wuye wuye wuye. Awon ko ta se to lo nfe. Olorun yen na o sa mo o te bi mo se so la koko, o mo nkan to nso o mo nkan to nso. Se bi Olorun ni o n ba soro. Ngba to ba soro wuye wuye o se kini. O tun bi Allahu Akbar. O se kini. O fi ori kan le.